Eh, eh, yomi. Je dis yo, kete momo dani yo. Ise a ti ri owo ni. Awo ekunrin. Se ti ri baun. To atariri. Se ti ri. O ududa to wu fun ni. To ogari. Ogari. Se ti ri baun. So nje o le je bi yan yi be yan se sise yi. Idi ni pe ta ba ti ala kini okete aye yi okete aye mumu dani yi ta ba ti la ta ti ko fun re ko a wa fi awe kun si inu re a wa gbe ogale a mo ga oboro gba awe kun keyin ori ni oni je bi yan ibe se se ni o sa ri ran abi ko sa re wo lo da to wu fun ko ga yan mo ti gba awe kun to ba gba awe kun o lewu gidi gan to ba le gba awe kun yen so ta ba ti wa se ba on ta ti gbe sinu re ta fa awe kun tele ta ko binu re soke ta gbe ogale a sa re wu lo urura to wu fun ta ro bi ni oga to bi ni laye gba awe kun o to be gba awe kun eni to se le ku o so pelu ogo la ba ti wa se ba on ta ti gbe sinu agbada ba ti jo o ti di lilo na nu pelu oti la aro gudugudu ka to soro se enikeni eyo nu owo to ni agbara ni eyin temi ipoye eso yin na ni o oma dile dogo okete le jabo le jako ko si ti o le je e ba mi dan wo awo ekun oga odide atari ehe so ba ni se ri nu am person not person le yo kan na ni ka mo yi Ale, se to daju daada ise owo to daju ni ko si ni le pa koso kan o si ni pa koso kan to ni o eyan ba ti setan to wa fe bere si lo to ti di o to ti ro sinu gbo o bere ni bo ti lo ko lo si tore agba itore anu fa won ni bara to ba jo obirin ko lo si tore anu fokun to ba jo kun ni lo ko lo si tore anu fo obirin o ni bara ba won arugbo meta lototo elun to ba lagbara ba won eni ko ma lo se lo eni ti o riri laye ogbe se wa ba won waju o si sin to beere eye bayi ni mo fe se won se won fun gbogbo te to ba bi se o teni na lorun to ma je se o down tori eni ti ise ki ba ise la re tele ise na da pupo o da pupo a ba ni kan da ko si da tun be pe mo leyin ko da so gbogbo eyan olorun ba lori ise okete aye ni o fun eyan leyin o pa o e se pe won ti po kete won ti gbe de le wa le lo fun ra re eyan leyin ma pa eyan mi ojo ba na lo olorun o se daada fun wa.